Iron yen ni. Iron yen ni Paul u deba. Ni Paul fi aja ki iron yen. Lo fi wa fi le foundation pe je tu wa ku fe se yin ni. Pe nkan ton fi pa nitori ese yin ni o me fi pa. Ke se nitori ese yin o. O wa correct awon omoju awon afa omo Israeli. O lo do ta ton fi pa Jesu. Ke se correct ko se tori ese ese. Ehn. Nitori na ni opo awon ju. Nitori e ma gbo mi ba dada o. Nitori opo awon opo awon ju. Ti o wa sodo Maria. O ko lo sodo. Eh iya iya Jesu. Ti won si ri ohun ti Jesu nse. O ko lo fi ejo Jesu sun ya e. Pe ni kilo fun mo e o. On di owo ijewo on di mu. Ko e ka won awon adete wa sodo wa mo. Ko ge ka ri owo na mo. Jesu ti kwa awon ero tan meri o da won lohun o Jesu o won awon ju ngba gbo awon ju de wa gba gbo sugbon awon elomiran ninu won to awon farisi lo awon elomiran to wa to awon farisi na won si so fun awon fun won ehn ti Jesu se won wa so gbo nkan ti Jesu se nigba na ni awon olori alufaa e wa gbo awon olori alufaa ati awon farisi ata farisi pe igbimojo won wa ni e wa ja se mi sin tori Jesu yi won wa se mi ti tori Jesu won si wi pe won wa wi pe kini awa nse kini awa nse go lati jo ta ti pa nitori okunrin yi nse opolopo ise ami o nse opolopo ise ami bi awa ba jowo re be ta ba jowo re be gbogbo eyan ni yo gbagbo o ma gbagbo a ni ri kokon se bi a si ri tata je a te ni kokon je mo rara awon ara Rome yo si wa awon ara Rome gan o ma ton wa to je pe ni adete to ma gba adete wa a ma charge won o ma tun wa wa ba o ma je ofe lati orilede wa won gba ile ati orilede wa pelu o sugbon kefa kan ninu won eyin to wa je olori won kefa ni jona olohun tin se olori e te tu wa ju ni odun na e wa gbo oro ti kefa pape ni e wa o eyin yi wa e mo opportunity lele e ja paro o wi fun won pe o wi fun won wi pe ẹyin ko mo ohun ko hun rara e mo ko hun rara be ni e ko si ronu pe se eyin o ronu wi pe o sanfani fun wa e mo pe ni o ye ka paro faraye ni o sanfani fun ka paro o sanfani fun wa e je paro faraye ki eniyan ko ku keniyan ko ku fun awon eniyan fun awon eniyan tori ese won ki gbogbo orilede ki o ma ba se ki gbogbo orilede ko ba se gbe e te tuaju o ne je paro faraye be ki se fun ara re ni o so eyi ke se fun ara re lo so eyi o sugbon bi o ti je nitori pe odun e ni ase wa o so tele pe Jesu o so pe se pe a ti ma paro se pe ni Jesu ma ku fori eni fori lede sa ni se ti iro to won gbe kale iro to gbe kale ni o wa ni ba se ma sere ta ba wa le se be e ja mu ani afa ani oba o de ni nkan to ba yen ma ngba e ja paro mo pe ni nkan bayi to ba ma ngba nkan bayi ni Jesu so pe ni ko ma se foba e wa gbo nkan to wa se fun Jesu ninu iwe Luke chapter 20 verse 20 to 22 Luke chapter 20 verse 20 to 25 on wa fe mu esun mi wa wa ba Jesu again pe ni to ba ti kosa kolo wa eye kini e ja gba mu ka lo foba ka le padanu won si ka le gba ta ba ti wa pa a so pe o ku fun ese araye ni ehn won si so ehn won si ran awon ami ti won je eleda fi ara won ehn pe olooto eniyan o be ni te siwaju ki o le gba oro re mu e ka le gboro re mu ki o si le fi le awon agbara ati ase bale be ni te siwaju won bi wipe o wa bi Jesu lere bere kan oluko ni oni Jesu wa mi o awa mo pe iwa ma soro fun ni oko sa Jesu dada oni awa mo pe o ma soro fun ni iwa si ma ko ni ni bi otito iwa le ma ko ni ni bi otito be ni won ki se oju saju o se oju saju o ehn sugbon iwa ko ni ona iwa ko ni ona ni otito e te siwaju o to fun wa
oto etezori to lati ko o to fun wa so to fun wa lati ma san owo ode fun kefa lati ma lati ma san owo ori fun kesari kesari abi ko to kesari nse su o oba ni o oni e fi kesari kesari wo yo oni o wa be lo jesu pe ni so to fun wa lati ma san owo ode fun awon ti won bere oro yi awon to mu wa ni o pe ni awon na san owo o san owo ori o lati ni ki kon wa koro gbo orun ba Jesu lorun kon le ba pa oni o ehe sugbon o kiesi areke Jesu a kiesi areke reke won o wi fun won pe o wi fun won pe e se ti eyin fi n don mi wo ki lo re te n don mi wo bayi ki lo de ki mo gba lo yin ki mo gba lo yin ehe e fi owo ide kan han mi e mu owo ide kan wa aworan ati akole aworan ta lo wa nbe yi won da lohun won da lo pe ti kesari ni o o si wi fun won pe Jesu wa wi fun won pe nje be ko fi ohun ti se ti kesari fun kesari e fi nkan to nje toba fun toba ati ohun ti se ti olorun fun olorun I nkan temi na so pe nkan to lohun so re e fi fun to lohun e wo gbe ko Jesu wi be oni kan to je ti kesari toba to ba se fulu e se fun I kan to ba pe tolorun so pe ki n so eyin ni etele se ziri ni wa Jesu na ti sanwo oriri Jesu ti so ri daada ni Matthew 17 verse 24 to 27 Jesu ti sanwo oriri o sanwo ori atawon mo leyin pe ni ko ma ba di pe ni won a so pe a sanwo ori ko wa mu wa iro o aso o 24 by 27 nigba ti won de Capernaum be ni awon ti n gba owo ode to peteru wa awon to n gba owo ode on to peteru wa o wi pe oluko ni o gba oluko ni so oluko ni o so wo ko so wo ori ni o wi pe be ni awon yo mo de mo Jesu ni abe ni nigba ti o wo ile Jesu siwaju re e tesiwaju nigba to wa de jojo ehe Simoni iwo ti roosi Jesu ti wa mo Jesu ti wa ni Simoni iwo ti roosi lowo ta ni awon oba aye ima gba owo ode lowo awon ta ni oba aye tin gba owo ori lowo awon omo won tabi lowo awon alejo se lowo omo oni atabi tabi awon alejo peteru wi fun pe peteru wa fun Jesu pe lowo awon alejo awon alejo lo san ori o Jesu wi fun pe Jesu wa fun pe nje awon omo gbo awon to ja ara ilu bo abi e wa gbo ko Jesu wa wi sugbon ki a ma ba bi won ki a ma ba bi won ninu Jesu ni e wa o tori o nbo awon la de de o ota po fun mi o iwo lo sinu okun ki o si so iwo re si o so iwo re tori pe peter apega ni so sinu okun ki o si mu eja ko o si mu eja kan ti o ba ko fa soke to awon eja to akoko fa soke nigba ti iwo ba si ya to ba yenu eja yen wa uri o kan be iwo ri e ti o ba si ya enu eja yen ko fa soke lati iwo o ba si ya enu re e ti waju iwo o ri keke nikan nibe be ni ohun ni ki iwo ki o mu ohun ni ko fun o temi ati tire ti temi owo ori ti mi ati eniyan o se ri pe ni Jesu san owo ori won le ti wa ba Jesu pe ni se o to abi ko to Jesu ne ma san kere fi tolorun fun tolorun won wa lo paro mo Jesu lodo oba pe Jesu o fe san ori o nse wa ti fo pe ko ma san wo ori ninu we lu era 22 and 23 verse 1 to 4 and 1 to 3 mo iparo mo Jesu ni o mo iparo mo Jesu re gbogbo ijo eniyan si dide gbogbo ijo eniyan wa dide won si fa lo si odo awon fa lo won fi tagbara fa Jesu lo pe ni e wa asiri e ti tu o ni ka ma san oje fun je kesari ka ma san ori fun kesari won si bere si fi sun wi pe awon bere si fi sun pe awari okunrin yi o ni orilede awari Jesu yi o ri gbogbo awon eyan lorilede o yi won lokan pada o si nda won lekun lati san owo ode o nda lekun ka ma san won ori fun kesari mo e ma san ori fun kesari mo o wi pe o ti ka lara ohun ni kesari o tu wa ni ohun gogo loba Jesu o so be o paro mo ni o nkan ti won fi mu niyan ti won fi mu niyan o won fi pa ejo
gbogbo ta kale ewo lo ku eje mi ewo lo kon ku ese nbe lo ku ese mi ati enbe to fi no wa ku fe ese ta lo wa pa gangan ta lo pa Qur’an lo ma so yen o e wa unu Qur’an ninu Qur’an chapter 5 verse 116 to 177 I mean 116 to 117 jare awon ko lo pa o won pa o cuz the bible so yen ninu second first Thessalonians 2 verse 15 to ni awon ti won pa Jesus awon wo won pa rara olodun lo pa nkan fun rara e awon eyan ko lo pa tori ese ehn ati nigbati olodun wi pe ati nigbati olodun wi pe iwo Isa omo Maria iwo Jesus omo Mary iwo ni o so fun awon eniyan se iwo lo so fun awon eniyan wi pe amu emi ati iya mi emu emi ati iya mi ni olodun meji leyin olodun leyin olodun Isa wi pe Jesus wi pe Mimo re Olorun o ko to fun mi lati so ohun ti emi ko ni eton re ko to fun mi lati so kan ti mi o ni mo npa e bi emi ba so ti ba se so gan ni papa iwo yo ti mo wo ga ti mo lokan yin pe mo emi mi mo so ire ni o mo ohun ti nbe ni okan mi iwo lo mo nkan to wa lokan mi emi ko si mo ohun ti nbe ni okan mi nkan ti wo Olorun ro mi o mo daju iwo ni mo awon ikoko e te tuaju emi ko so nkan kan fun won James ni mi o so nkan fun awon omo lemi o so fun awon leyin kokan le fun awon leyin mi o bi ko se ohun ti iwo pa lase fun mi bi ko se nkan to pa lase fun mi pe esin oluwa esin olohun yin ati oluwa yin oluwa yin emi je eleri lori emi je ele lori won o nigba ti emi nbe laarin e te siwaju sugbon nigba ti o ti pa mi ta lo pa Jesu Allah nigba t'Olorun pa Jesu eyan ko lo pa o nigba ti o ti pa mi nigba to ti pa mi ta lo pa Jesu si Olorun lo pa eyan ko lo pa Olorun mi so pe ni won ko pa awon ti won ro ko bi awon la won pa e won o awon ko lo pa emi gogo mo pa ko mi fun ara mi emi gogo mo se kini mo pa ko mi nigba ta ti ko e to mo pa nkan ti Olorun pa le lori asiku e to ni ke se tori ese yin ke se tori ese o papa so gbagbe awon baba lagege tanu ase sile adam tanu akuri ni o gbagbe yen o ko sinu ni mi mo to ni ti o sanfani mi mo baba adam.